now ẹwà ìwà mímọ́. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí èyí tẹ́ ń wọlé yẹn, ẹ káàbọ̀ sí kíláàsì wa. Mo gbàdúrà pé Ọlọ́run ọ̀rọ̀ tí ń jẹ́ òun fúnra rẹ̀ á fi ọ̀rọ̀ rẹ̀ á fi yé wa. Ẹ máa bá mi kọ́ náà. Ẹ wo nǹkan tí First Chronicle chapter number 16 verse 23, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ. First Chronicle chapter number 16 from verse 23, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ. Ó ní ẹ kọrin tuntun sí Olúwa gbogbo ayé, ẹ kọ orin tuntun sí Olúwa gbogbo ayé. Ìyẹn pé a ní láti máa mọ bí a ti ń kọ orin sí Ọlọ́run tó dá kíni, tó dá gbogbo ayé yìí, tó dá èmi, tó dá ìwọ, tó dá ilẹ̀, tó dá ọ̀run, tó dá gbogbo tó ń bẹ nínú tó ń bẹ nínú ayé. A ní láti máa mọ bí a ṣe máa fi orin ká máa fi yìn, ká máa kọrin yìí sí, ká máa kọrin ọpẹ́ fi sí, ká máa fi gbogbo ìgbà ká máa fi dùnnú níwájú rẹ̀. Ifun kó wà nínú ìṣòro, kó wà nínú ìpọ́njú, kó wà nínú kankan,